gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni tó ń rọ́wọ́ mú dáadáa lásìkò yìí. Tóyìn Abraham tó tún jẹ́ ìyàwó gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni Kọ́lá Àjíyẹmí. Ó mà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí lọ́dún díẹ̀ sẹ́yìn, èyí tó mú kí nǹkan sú tó sì fẹ́ fi eré tíátà sílẹ̀, ṣùgbọ́n tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ọkùnrin kan tó ní àwọn ìní kò jẹ́ kí ògo òun àti òkìkí òun búyọ, tí wọ́n gba òun nímọ̀ràn tí wọ́n sì dáhùn padà sídìí iṣẹ́ tíátà. Nígbà tí Tóyìn Abraham, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Tóyìn Àìmákù tẹ́lẹ̀, tí wọ́n tún ń pè ní màmá rẹ̀ lásìkò yìí, tó ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé ẹ̀ tó sì tó fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ wípé kí wọ́n má ṣe sọ ìrètí nù lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Ìní Tóyìn Àìmákù má jẹ́ kó di mọ̀ pé lọ́dún díẹ̀ sẹ́yìn ó lóun wà nínú àwọn ìṣòro kan tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí. Ó ní ìṣòro náà lágbára débi pé àwọn èèyàn kò mọ̀ pé ẹkún ojoojúmọ́ lòun sùn ní kọ̀rọ̀ yàrá. Onígbà tóun ro gbogbo ẹ̀pin lòun wò pé kóun kúkú fi iṣẹ́ tíátà lẹ̀, òun kò fẹ́ òkìkí mọ́, òun kò sì fẹ́ kẹ́nikẹ́ni mọ̀ òun. Tóyìn Abraham ní báyìí lòun palẹ̀ mọ́ ètò fúyẹ́ àti ètò wúwo jù ní ẹrù òun palẹ̀ mẹ́ẹ̀, òun sì kó lọ sí orílẹ̀-èdè United States of America ìyẹn USA. Tóyìn Àìmákù ní bóun ṣe débẹ̀ tóun ní kóun máa bá ìgbésí ayé òun lọ, kóun tiẹ̀ wá iṣẹ́ kan káwọn èèyàn má bàa mọ̀ òun mọ́ rárá pé gbajúmọ̀ èèyàn lòun. Ó ní ẹnìkan máa pe òun, ó ní Dọ̀tun lórúkọ onítọ̀hún. Ó ní lẹ́yìn tí Dọ̀tun pe òun, ẹni Dọ̀tun ní kóun dúró, ẹnìkan fẹ́ bá òun sọ̀rọ̀. Ó ní lẹ́yìn náà ẹni ọkùnrin kan tó ń jẹ́ Wálé Ọlálẹ́yẹ máa pe òun lórí fóònù. Ó ní Wálé Ọlálẹ́yẹ ló béèrè tó ń ṣẹlẹ̀ sóhun tó ń ṣàlàyé fún un. Ó ní ọkùnrin náà ló gbà òun nímọ̀ràn pé kóun má ṣe ròpin, kóun má ṣe fi iṣẹ́ tíátà àti iṣẹ́ tó fóun lókìkí sílẹ̀. Ó ní ọkùnrin náà gba òun nímọ̀ràn pé ó kàn ṣọmọ lóòkú bẹ́ẹ̀ ni, àní sí tòun tó kú ẹ̀, àti pé ìlàkọjá àti àdánwò ò lè ṣaláì má ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, ṣùgbọ́n kò forí tì í nítorí pé ògbẹ́ yóò padà já sáyọ̀. Ó ní ìmọ̀ràn Wálé Ọlálẹ́yẹ yìí inú fún un ní ìwúrí tóun padà wá sí Nàìjíríà láti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà padà. Kódà ọlọ́kùnrin náà ó tún gba agbẹjọ́rò àti àwọn oníròyìn tí ó máa bóun kọ nǹkan rere ń pa òun jáde lọ́fẹ̀ẹ́ láì gbowó lọ́wọ́ òun, tó sì ní gbogbo eléyìí ìlú yí ilé ayé òun padà. Ó wá dúpẹ́ lọ́wọ́ Wálé Ọlálẹ́yẹ tó sì tún gba àwọn èèyàn nímọ̀ràn pé nínú ohunkóhun tí wọ́n bá ń là kọjá kí wọ́n má ṣe jẹ́ kí ó mú wọn sọ ìrètí nù tàbí gbàgbọ́ pé kò lè dáa fún àwọn mọ́.